Akínyìn o, a ò lọ́lọ́dì kan. Ọmọ Yorùbá akínyìn o, a ọmọ lọ́lọ́dì kan. Ẹ̀kú láti làákìrà bí ọjọ́ bá pẹ́. Ẹ káalẹ́ ẹ káàárọ̀ ẹ máa káàsán gbogbo bí tẹ́ ẹ ti ń gbọ́ wá. Ẹ mọ̀ kú dédé wo yí ẹ kú sọmọ ní ìgbà. Ẹ kú iṣẹ́ takuntakun tí gbogbo wa kúkú ń ṣe. Ẹ kú gbélárugẹ orílẹ̀ Yorùbá àwọn orúmọlẹ̀ ọba wa ṣe. Àwọn aláṣẹjù ọba wa ṣe. Gbogbo ògbìyànjú wa lọ́dọ̀dùmarè ọba wa dé ládé lọ́dẹ Elédùmarè ọba. Ìgbà wa nínú máa ráyé Elédùmarè oníjọ́ tán. Ìgbà tó ń jẹ orílẹ̀-èdè Yorùbá bá jiná wọn ò ní jẹ́ lẹ́yìn ní gbogbo wa. A sì fi ta ọgọ́sì ní fífúngún. Ọmọ Yorùbá akínyìn o, àwa ọmọ lọ́lọ́dì kan. Ẹ̀kú láti làákìrà bí ọjọ́ bá pẹ́. Àwọn ọlọ́run ló bá wa ṣe. Èèyàn ọ̀rọ̀ bá lè ṣe ọlọ́run ló bá wa ṣe. Ọmọ Yorùbá dúpẹ́ ọlọ́run ló bá wa ṣe. Orílẹ̀-èdè Yorùbá ti dúró ọlọ́run ló bá wa ṣe. Èèyàn ọ̀rọ̀ bá lè ṣe ọlọ́run ló bá wa ṣe. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó bá wa ṣe. Ọba tó lànà, ọba tó lóní, ọba tó ní ọjọ́ ọ̀la, ọba títí ayé lọ́mọ ìpèsè. Àdìgún àrò ọba tó kò fún pàṣẹ wá sí fún àwọn. Láti ọ̀rọ̀ sí Olódùmarè ọba. Ìgbà rẹ̀ ní ìfọjọ́ ìjú ọba dání wáyé. Láti ọ̀rọ̀ sí ọba lè wílẹ̀ ṣe. Ọba tí ń bá wa ṣe. Ọba tó mú adé fi tá a dé. Ọba tí ọba wa ṣe láti yọrí adúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba táyé rọ̀bí agogo. Ọba tó fi ìyá wa Onísìírí olùgbàlà wa nílẹ̀ Yorùbá dúpẹ́. Ọba tó fi ìyá wa Onísìírí aya Abíọ́lá kẹwàá dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Orí mọ́nàmọ́ná ló sùn ọ̀làkẹ́ o. Ẹbí orí òjò náà ló sùn ọ̀làpá. Ìyá wa Onísìírí mo dúpẹ́ ọlá aya Abíọ́lá ìgbà tí orí ẹ̀ ti sùn wọ̀ ọba wùjọ gbogbo wa mú bá ìdídùn ó máa ráyé Elédùmarè oníjọ́ tán. Ìyá wa Onísìírí aya Abíọ́lá mo kí ní obìnrin takuntakun tí ń ṣiṣẹ́ àfin. Òṣòbìnrin bí irin ìbáwọn dáhùndà ń dogun aya Abíọ́lá torí fọwọ́ ọkọ. Torí kọ́rọ̀ ọmọ Yorùbá ó lè dání bá ìdídùn ó máa ráyé Elédùmarè oníjọ́ tán. Mo dúpẹ́ ọlá ẹ̀kúnbìnrin ìyàbọ̀ jáde ń bẹ̀rẹ̀. Mo dúpẹ́ ọlá mo forí balẹ̀ fóbìnrin. Ẹni tí Olódùmarè fi ṣe pàtó fún àwọn òbílẹ̀jẹ̀lẹ̀ Yorùbá. Ọba yín dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Gbogbo ògbìyànjú yín lẹ́lẹ́dùmarè fún Déládé. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba fún gbèsè ayé yín. Ọba ní Èdùmarè tó ṣe é débi ọba wa ṣàṣeyọrí gbogbo ẹ̀ náà ọ̀dà mi lórí gbogbo ọmọ Yorùbá ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ ẹ káalẹ́ ẹ káalẹ́ o. Ẹ kọ́ àbíbí balẹ̀ ń tẹ́ ẹ̀kún ẹ̀kún délé wò sí ẹ̀kún ọmọ ní ìgbà. Ẹ̀kún ṣe takuntakun tẹ́ ẹ̀kún ṣe. Ẹ mọ̀ yẹ oṣù ẹ mọ̀ mọ̀ ṣọ́rẹ́ wa kò sẹ́ni tí aláṣẹ ti gbókú ṣẹ́. Ẹni ọba forí sí ìsàlá gbàlà nígbẹ̀yìn. Iṣẹ́ tá a ti bẹ̀rẹ̀ ẹ dákun ẹja forí sí ìdí òpin Olódùmarè ó fún wa ṣe. Àwa la bẹ̀rẹ̀. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ náà ní àṣeyọrí rẹ̀ lọ́lẹ̀ Elédùmarè ọba ìgbà wa nínú wọn máa ráyé Elédùmarè oníjọ́ tán. Oúnjẹ ilẹ̀ Yorùbá bá jiná báwo ní jẹ́ lẹ́yìn ní gbogbo wa. Àní ṣiṣẹ́ fún oníṣẹ́ ìgbà wa nínú wọn máa ráyé Elédùmarè oníjọ́ tán. Ọmọ Yorùbá o, ṣé ń gbóhùn ẹnu mi ọmọ aládé tí wà
ti sọmọ ẹrú. Kí ló dé tá a níyàn tá a ń jà tẹ́? Kí ló dé tá a lè kó lé tá a fẹ́ mọ́ ẹtì láti funfun? Kí ló dé tá a lé nílé tá a fẹ́ mọ̀ sùn lórí ẹ̀sán ọmọ Yorùbá? Ẹja ronú wa. Ẹja ronú wa. Torí ìpìlẹ̀ ní ẹ̀wọ̀, ìpìlẹ̀ ní ẹ̀wọ̀. Ọmọ Yorùbá ìpìlẹ̀ ní ẹ̀wọ̀, ìpìlẹ̀ ní ẹ̀wọ̀. Bílé bá ga sí ọba wo, ìpìlẹ̀ ní ẹ̀wọ̀. Ìpìlẹ̀ ní ẹ̀wọ̀, ìpìlẹ̀ ní ẹ̀wọ̀. Bílé bá ga sí ọba wo, ìpìlẹ̀ ní ẹ̀wọ̀. Ọmọ Yorùbá ìpìlẹ̀ ní ẹ̀wọ̀. Ilé tó ga sí ọba wo, ìpìlẹ̀ rẹ̀ ẹ̀ mọ̀ dúró náà ní ọjà àyẹ̀dàpọ̀ ẹ̀ mọ̀ jẹ́ wọ́n fẹ̀ kọ̀ tán náà fún wa mọ́. Ẹja rere ọmọ Yorùbá, ẹja rere ilé là á lọ àjò kan ò lè dùndùndùn. Onílé ọmọ rere ẹja rere o. Ẹja rere ẹ bàbá wa, ẹja kóra kiri látẹ̀tọ́ àwọn bàbá ńlá bàbá wa. Akíkanjú ni wá lẹ̀ Yorùbá. Báyìí mọ̀ ọ́n sojo ẹja gbé wa òjò sí ká gbé wa akíkanjú wọ̀ láwùjọ wa. Ọmọ Yorùbá ẹni tó bá sọ lẹ́nu lọ́sàkó yàgò èèyàn tí ó bá sọ lẹ́nu lọ́sàkó yàgò. Ọmọlẹ̀ Yorùbá ẹja padà sílé o. Ẹja dójú táwọn òbílẹ̀ tẹ́lẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kí tọmọ òbílẹ̀ tí ó borí ọmọ oṣù ìfẹ́. Ẹja mọ̀lé ẹja mọ́ oko. Gẹ́gẹ́ bí òwe àwọn bàbá wa, wọ́n ní igi èébù kọ́mọ̀mọ̀ sí ẹ̀pẹ̀sùn torí bí onílé bá fojú ọ̀nà sí lálejò ọ̀tọ̀ ọjà mi lónìí. Onílé ní wá ìṣàjòjì. Ẹja kóragírí, ẹja gbalẹ̀ ẹ bàbá wa. Ẹja kóragírí káṣe bí ọmọ ọba. Akíkanjú ni wá nílẹ̀ ẹ bàbá wa. Ẹ má já wọn àjèjì ọmọ fọwọ́ lálẹ́ fún wa mọ́ ọmọ Yorùbá. Ẹja gbéra nílẹ̀ ẹ̀ka pẹ̀kọ́ bàbá wa. Ẹja fún ìyàwó onísìírí lọ́wọ́, ìyàwó onísìírí àyà Abíọ́lá. Ẹja fún wọn lọ́wọ́. Ìbá wa sínú máa ráyè elédùn parí òtíjọ́ tán. Odùduwà yóò bá wa ṣe. Àwọn orúmọlẹ̀ yóò bá wa ṣe. Ẹ jẹ́ rán yín létí ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa. Ẹ dákun ẹja fọ́mọ wa lásà àti ṣe. Ẹja fọ́mọ wa lédè àtúnṣe àwọn bàbá wa. Torí wọ́n ní ohun tá a bá ṣe ẹ̀sìn ọmọ òun náà ò ní pẹ́ parun. Òòtà tá a bá ṣe tá a bá lọ́mọdé nìdí ẹ̀ kò ní pẹ́ parun ilé ayé. Ẹja jẹ́ àwọn ọmọ wa mọ̀ tètè Yorùbá. Ẹ má jẹ́ káwọn àjòjì ọmọ sọ fún wọn pé tèrè wa èdè tí ọ̀dà ni. Ẹ má jẹ́ wọ́n mọ̀ sọ fún wa pátá wa àṣà tí ọ̀dà ni. Bí n bá parẹ́ ẹja mi, tàtọ́ ọmọ Yorùbá ni ló lè ṣèṣe rẹ̀ kọjá tọ́. Tàtọ́ ọmọ Yorùbá ni ló lè forúkọ Yorùbá rẹ̀ yangàn láwùjọ. Kí la wá dé rí? Kí ló dé o gbogbo ọmọlẹ̀ Yorùbá? Kí ló dé tí àṣà ti délẹ̀ wa tí wá ń sì wá lójú rí? Kí ló dé tó fi jẹ́ pé òun sára sí wa mọ́ èéwù wa, tó fi jẹ́ pé òun oníhun ní mọ́ ọ̀yá wa la? Ọmọ Yorùbá ẹja ronú wa. Ẹja jọrelé o, ẹ má jásà Yorùbá parun. Ẹ má jẹ́lẹ̀ Yorùbá bàjẹ́ lọ́wọ́ wa. Èmi fọwọ́ sọ̀yà wípé èmi ọmọ ṣe ìgbélárugẹ àṣà àti orílẹ̀-èdè Yorùbá nílẹ̀ Yorùbá ò ní bàjẹ́ lọ́wọ́ ọ̀tẹ̀ ìdí rẹ̀. Ọmọ Yorùbá àwa lálàáṣà, àwa lálàáṣà wá o. Ọmọ Yorùbá ni wá, àwa ọmọ Odùduwà ẹja gbàṣà wa ga. Àwa lálàáṣà, àwa lálàáṣà wá o. Ọmọ Yorùbá ni wá, àwa ọmọ Odùduwà ẹja gbàṣà wa ga o. Ẹ bá jáde lé ilé là á lọ. Àjò kan ò gbẹ̀yìn ká gbàgbé lé. Ẹ jáde lé o ilé là á
gbélé.